Gbogbo ọmọ kótó yìí rí nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Bóò lójú ọjọ́ lọ́dọ̀ yín, ẹ̀kú àtàárọ̀. Ìyálájé, bàbá lọ́jà, ọlọ́run ò ní ṣe yín ní apàtẹ mátà o. Ẹ̀ka àárọ̀ ń bí yìí o. Ẹ̀kú ìyálẹ̀ta. Ẹ̀ka àsán o. Ẹ̀kú ìrọ̀lẹ́. Ẹ̀mọ̀kú àjálẹ̀ o. Gbogbo wákàtí tẹ́tò yìí bá bá wa, kò ní bá wa pẹ̀lú òmìnira. Ara kìí ni olókun, ara kìí ni ọlọ́sà, ara òní ni wá o. Ẹ̀kú àsìkò yìí, àkó ojú ọjọ́. Kí la fẹ́ bára wa sọ? Wọ́n máa ń sọ yí pé àwọn kan ń bẹ ọmọ ẹlẹ́gbẹ́. Àwọn ẹlòmíì ó sì sọ pé wọ́n ní wọ́n láwọn lẹ́gbẹ́ ṣùgbọ́n àwọn ò kọ̀ dá wọn lójú páwọn lẹ́gbẹ́. Báwo la ṣe wá fẹ́ mọ̀? Àtijọ́ kó yé wa pé nínú àwọn ètò tá a ti ṣe kọjá pé ọ̀nà téèyàn fi dára ẹ̀ mọ̀ póun ní ẹgbẹ́ ọ̀pọ̀. Téèyàn ọba jẹ ìwọ̀ tí ó sì ṣàfarawé tí ó sì máa rí àǹfààní ibẹ̀. Ẹ wo àwòrán yìí dáadáa. Ẹ rí àwọn ọlọ́mọge nínú odò. Ẹ rí àga ọlá kan. Wọ́n tò yìí ká. Wọ́n ń retí àlejò láàrin wọn. Ìgbà tálejò náà dé. Wọ́n gbé adé sí i lórí, wọ́n sì é lọ́sọ̀ọ́. Ìwọ náà ti lárú àláìrí, ò fura ni. Ẹlòmíràn máa lálàá. Ipé òun bára òun nínú odò. Nísàlẹ̀ odò. Ìsàlẹ̀ odò tó wá bára òun yìí. Òun rí àwọn ẹja àrọ̀ wọn pọ̀. Àwọn míì ni wọ́n ní látòkè láti àárín wọn désàlẹ̀ ọjẹ́ ẹja àárín dókè ọjẹ́ èèyàn. Òun rí wọn bẹ́ẹ̀ wọ́n pọ̀ rẹpẹtẹ. Tàbí kó lóun rí àwọn ọlọ́mọge wọ́n pọ̀ rẹpẹtẹ wọ́n wà nú aṣọ funfun wọ́n ń jó wọ́n ń kírun káàbọ̀. Kó wọn wá rí arábìnrin kan kó rẹ wà pọ́yókú parògòdò. Ó ṣọ̀ṣọ́ sí gbogbo ara ń sọ pé ọmọ mi káàbọ̀ òun ti ń retí rẹ̀. Ó débẹ̀ wọ́n ṣe é lọ́sọ̀ọ́ wọ́n tọ́jú ẹ̀ wọ́n dé ládé. Ẹ mọ̀ wípé láti ibi àlábá ìwọ̀n a máa ti bẹ̀ fún ẹlòmíì ní agbára. Wọ́n lè gbé àwo funfun rébété lé ẹlòmíì lọ́wọ́ pé àwo yìí tọ́jú ẹ̀ o omi lọ́wọ́ àánú ẹ̀ o. Tí nǹkan kan bá ṣàti ru ọ lójú àbí ń dùn ọ lọ́kàn. Wọ́n ṣàti bá omi sọ̀rọ̀ kò mú ohun tó bá fẹ́ yọ́ máa rí bẹ́ẹ̀.
awa lo mi loro yi pe eni oba tin laru alabayi to boya olosa ni abi boya alijo nuko lo ko si lara abi bakan ko ma ri be awon omo bayi alagbara omo ni won alagbara obirin ti tude fun okunrin ni won agbara oso leki ka won agbara aje leki ka won o lọba logun ti ba n sare lepa won kaakiri ntara eje ni seri ru awon omo bayi oko to ba fe won mo bo dupe ipo oko yo ma ga si yo ma ga si gbogbo nkan re o ma daanu ki oko yi o to gbe igbese kan won o ti ri won o ti ri ninu ala won won o si so foko ipa baale mi o fe seun bayi tabi koko gan won mo yi pe nkan kan bo a to n fe se won o si so pe nkan bayi n bo o seun bayi wo oko ma koro si won lenu ti o ba n gbe igbese si oda awon omo yi o tete ma ri won o si ma so fun oko olùrànlọ́wọ́ ni wọ́n jẹ́ nínú ni àjọ ayé rẹ̀ má wàá gbàbọ̀dè fúnrú àwọn ọmọ báyìí àwọn ọmọ yìí àmì pọ̀ lára wọn tá a fi dá wọn mọ̀ omi nínú wọn yóò máa lóhùn wẹ̀dò òun wẹ̀dò òun wẹ̀dò òun wẹ̀dò òun wẹ̀dò títítítítítítí tilẹ̀ fi mọ́ ìgbà tí ọba jí òtútù ni ó mu tóun bá bẹ́ẹ̀ jí jíjí tiẹ̀ tí ọba jí láàárọ̀ òtútù ni ó mu tí ó fi jí yóò máa gbọ̀n ni ara rẹ̀ ó wà tutù dìgbìn ni gẹ́gẹ́ bí ẹni tó sẹ̀ kúrò nínú odò àmì àpẹẹrẹ mi ìtumọ̀ yìí àwọn ọmọ yìí ọ̀rọ̀ tí wọ́n bá sọ sàràsà lọ́wọ́ kan àtẹ̀gùn ọ̀nà míì tá a tún fi dá wọn mọ̀ tí wọ́n fi dára wọn mọ̀ tí wọn bá ṣẹ̀ṣẹ̀ jí láàárọ̀ tí wọn bá gbọn ara wọn nù omi àwọn àṣàkíyèsí pé yẹ̀pẹ̀ òkun ó ń gbọ̀n dàálẹ̀ lórí lára òun tàbí kó wo orí bẹ́ẹ̀dì rẹ̀ kọ́ bá yẹ̀pẹ̀ òkun bẹ̀ àwọn àmì ní ìtúnú àwọn ọmọ báyìí olóríire ọmọ ni wọn ṣe rí ọmọ tó bá lóhùn onírú àpẹẹrẹ báyìí ẹ má gbàbọ̀dé fún ìwọ wá wà o ẹ má máa jọmọ ìyá ọmọ akọmi odò alẹ o omi ẹrọ kọ ni mo wí o omi kànga ẹ má jẹ ọmọ afami kànga lálẹ o ẹ sì má jẹ ọmọ alẹ odò tí bá ń sàn lálẹ o léwu odò tó bá sì jẹ odò ńlá ẹ má jẹ ọmọ ìyá ọmọ adá lọ bẹ débi wípé lára ìwọ wọn èèyàn gbọdọ wọn omi sí wọn lára tí èèyàn bá wọn omi sí wọn lára wọn lè gbabẹ síìkì tí wọn máa sàárẹ tí àwọn ọmọ yìí bá rí odò ńlá bí ìgbà tí sẹ́ráfù àbíṣẹ̀lẹ̀ bá fẹ́ gbé ẹ̀mí ẹ̀mí a máa gbé wọn wọ̀ àwọn ọmọ báyìí àlá tí àwọn ọmọ yìí bá lá ìran tí wọn bá rí bẹ́ẹ̀ ni o ìran àwọn eléyà a máa lá àlá sí ìlú wọn a máa láàlá sí orílẹ̀-èdè láì tí ì rí ìyàn rí àwọn ọmọ báyìí wọn a máa láàlá rí ìyàn sílẹ̀ kó tó di pé ń tọ̀ wọn òde ìtumọ̀ ọ̀rọ̀ tó máa sọ èyí òye yín ẹni wo ètí ì rí wọn ó sì ti láàlá rẹ̀ sílẹ̀ débi pé jọ wọn bá rọ́ ẹni táwọn wú táwọn rí lójú ohun nì bẹ́ẹ̀ ló sì rí ẹni wọn ò rírí àdúgbò tí wọn ò tọ̀ rí wọn sì ti tọ́ lójú oorun débi pé njọ wọn bá gbabẹ lójú àwọn náà ọ̀nà yìí ni àwọn ti gbabẹ kọjá rí ẹni tí ò ṣe wọn lóore rí njọ bá ṣe wọn wọn máa rántí pé ẹni yìí rèé o ẹni yìí rèé o kódà ibi tí àlá yẹn padà níbi tí ọ̀nà yẹn padà lọ já sí wọn máa rántí ọ̀rọ̀ wọn máa dàbí ìgbà wọn ti kọ́kọ́ wáyé rí irú àwọn ọmọ báyìí àwọn ọmọ báyìí a máa ju ìyá tó bí wọn lọ wọn a máa ju bàbá tó bí wọn lọ ní ipò agbára ìṣẹ̀dá àwọn ọmọ yìí àwọn ọmọ tá a máa tú èèwọ̀ wọn wá pọ̀ o jẹjẹ mo ṣe sọ fún wa àì wọ́n mi sí wọn lára o àì sì jẹ́ wọn máa pọn mi odò alẹ́ àwọn ọmọ yìí máa wá lẹ́bùn irun irun wọn a máa gùn dáadáa
wa ma nirun daada awon to ba je agbara iseda omi irun ma po fun won irun wa ma po njo mo pe irun ori awon omo mi irun agbara ni awon omo won yi agbodo ma fo gba won lori o eyin na se ma ma si ori yin sile iwo ni papa julo idi to fi gewo orisirisi eyan agbodo ma fo ra yin ri debi ko won ma fo gba yin lori iwo ni to ba je okunrin o agbodo ma fi filare tore won agbodo ma o agbodo ba yan pe filade ba na ni to ba je obirin o agbodo ba yan fin adede kini ade to agbodo ba yan fun okunrin to wa nle oko ewo ni ko agbodo ma gori re wa gbo awon to wa to ti niyawo nle gan ni ma do la amuju o ri alebu to to wa me bo se jomo ge to awon okunrin to ti niyawo nle ni o to awo poju na awon ti o ma do la mu pa won fe o wa gbo ke se ko le fe ni to ti niyawo nle o le fe sugbon lo wa di sede ni yan ko je to se dede pelu oro re o ti tan o ni ni soro kan tori pe o kan gbodo jaluli oko lojiji to ba jaluli oko lojiji to beere eseda re bo se dawo be lo ga jade iwo omo to ba ri bayi o ma pari wa ara re o elemi dondo pe ah won se yawo won ayeye ero opo ma pari wa ara re ma pariwo ara re ma pariwo ara re tori baba pariwo ara re yo leyin awon baba wonyi awon awon arogun arogun adogun aye won a ma da won la muju ka pe bi agbara aseda won ise ni agbara awon eleyi ma gba yen le ni awon ma saanu fun yen ni ẹbùn tó wá wà lára wọn rèé o wọn a máa rẹwà lára ẹbùn tó wà lára wọn tí kò síhun tí mo ò lè fi tọrẹ fún yàn àfihùn tí ọba sí lọwọ wọn nìkan ni mo ò lè fi tọrẹ ìwọ tó ọba wa mọ wọn tó ọba ń bù wọn ní nǹkan tó ọba ti bù wọn ní nǹkan yọ kankan mọ kó fi rí mẹfà gbà tó ọba bù wọn ní nǹkan mẹfà kan mọ kó fi gba ogún orí lọpọlọpọ lèèyàn máa rí pẹlú wọn ìyá ìwé làwọn ọmọ yìí o ẹ máa kọmọ kéékèèké mọ́ra ẹ máa kọmọ kéékèèké mọ́ra ọmọ kéékèèké mọ́ra ọmọ tó bá wá rí báyìí lára àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo ti sọ wọ́n yìí fẹ́ èèyàn yẹ bukẹ́ o kì í ní pẹ́ torí ipò ojólówó o olówó kọ́ o rárá o àwọn ni wọ́n fẹ́ wọn àwọn ni wọ́n pọ̀ wọ́n fẹ́ ọ̀jọ̀gbọ́n bọ́yá ni tí ń yíwọ́ po bọ́yá ni tó mọ àájò bá a ṣe tù nǹkan bá a ṣe dè nǹkan tọ́jà pé yóò tètè ọ̀dàstáǹdì rẹ bí nǹkan bá ti fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú ìrìn àjò rẹ ilé ayé wọn a máa rọrùn ṣùgbọ́n ìrìn àjò wọn a máa mẹ́hẹ̀ lórí ọ̀rọ̀ ibùjókòó ibùjókòó wọn a máa mẹ́hẹ̀ ṣe rí ọkùnrin wọn ìwà tí máa ń bẹ lọ́wọ́ wọn ò kéré o wọ́n máa ní ìwà àfàwọ̀rajà ọkùnrin wọn gbọ́dọ̀ ní sùúrù tí ọba ní sùúrù yóò bímọ ni kò ní níyàwó nílé obìnrin ọmọ apẹ pitipiti lé lórí ni kí ọsọbìnrin ọyọkan ni ọmọ wa àwọn obìnrin ọmọ arọ wa wa ni ọmọ arọ wa wa ni ṣùgbọn sọra gbogbo òkè kọ ló lè gun tó bá ń gun gbogbo òkè ọjà bọ gbogbo nǹkan lèèyàn lè rírà lọjà padà gbogbo èèyàn bá ti bọ́lẹ̀ kò sí rírà mọ́ àánú ọlọ́run nìkan ló kù ògo gbogbo wọn ò ní jábọ́ ọmọ tó bá jẹ́rú èèyàn báyìí kọ́ máa ṣe sàárà dáadáa kọ́ máa ṣe sàárà dáadáa gbanigbani nirú àwọn ọmọ yìí àwọn ọmọ yìí làbá máa pè ní ọsibítù àwọn ọmọ yìí làbá máa pè ní dókítà àwọn ọmọ yìí làbá máa pè ní mẹdísìn bí ilé ayé èèyàn bá ní kòrò tó bá wọ ilé ayé ẹni yóò nítumọ̀ ẹ máa wo àwọn alágbára ayé wọn máa ń dá ọgbọ́n kan sọmọ pẹ́sẹ́ tí wọ́n ní
ti won wa ba ri omo to je iru se da bayi won ma gbe lohun tabi won ma dogbon bi won o se ba sun ti won ye won o tori kona re won o fi le la tori re ni won fi dogbon ki won ba lasepo tana won ba ti wa la won sa lo tabi ti won ba ti tori ala fi so fun eyin obirin opolopo odare mo awon eni bi won se nbo logo re won fun won ni won fun ni commission pe ogba o fi jeun se so ibi ti won fi nbo lo ti won ba ti bo lasepo ore ti won tun wa tipetipe yo te won lowo tabi ti won ba ti bo lasepo gan won wo na lati je pe ki won ogun won lowo to ba ye ti le tewo gba lowo won pere o pari iwo ti won fa ye yo tu won lowo awon owo ri ko ma fe awon sugbon ni won ma ri ogun ni nkan ke se pe ore ti won se fun ke se pe tori o da won le ra mato fun tinu ti o ma dun won wa ni ri wo je wo ri nkan gbese awon ma wa kole won ma ra mato koda de bi pa won lomi won ma di won ore fun ni gbogbo owo ti won ba fun ni ju 5000 abi 10000 lo ta 100000 sugbon won ma dun pe to ba ti pe honorable kini kan ya sare fun lowo bi se fun lowo yen ona ti e nla ni iwo ti won se fun lowo iwo wa loju kan na sugbon won so fun pe omo elegbe ni o omo ologo ni o iwo lo kiesara ogo re ma je won ma ya ogo re lumo igba te an ba ya yan te an ba ya nkan yan so tori ko ma binu eh to fun lowo si pe e da kan ma binu e fi ye e ro bi je so won pe lori o ma dun sugbon o gboro rojo bi ohun ti won ya lowo re baba je o tori pe iwo na ti gba sakole lori e ma tori ihun te je ke fi bola te fe ola yin to fe soro sinu aye yin oro gidi e ma tori e ti ba ola yin je opolopo omo o le ma mo pe boye ohun ni agbara iseda omi igba ti ba tin je wo tabi to ba lo wa ni ibi awon adogun ti won po ogore ni soro soke won ma fun ni woje ni won ma fun ni woje ni to fi je pe awon egbe orun re won ni le ran lowo won ni le ran lowo oro awon omo yi koja apa nsigbere oro won koja apa nfi ebu foko mu ketepe ni won ma ri gbogbo nkan to fe sele ketepe ni won ma koda ti won koja apa nliju ketepe lo kan won tete ma ri gbogbo nkan to fe sele die ninu asiri awon omo egbe omi leleyi o die ni ninu asiri won awon mo to ba wa ri bayi kini won ma se awon mo yi gbodo ma fi egbo won ma fi se sara kayo ma ba won gbo e mo won pele ju o ohun na la won agbalagba pe ni owowo owowo eh oto ni adalu o adalu won ma se wa pelu re o egbo yi agbado gbigbe la bi se agbado lasan won se ti ofo kemkem to ba ti fo kemkem agbado yi won wa won le ni ata atororo won ma safu awon eyan won ni won ma je o won ni won ma je o koda egbo yi won a ma le da sodo oloku ki gba o olosa ni igbegbo oloku ki gba o toru pe mo ti je oye wa pe oloju hun to lokun gba o bakana nbi to ba ti ri egbo ki lo tun le lo a lo resi ki a fe ni resi rice rice yo ni bi yo si o ni di ta si won se ti opo won a da si odo nla wo bi igba to sogun owo ni gbogbo nkan re o ma yato gbogbo nkan re o ma yi gbogbo nkan re o ma yi gbogbo nkan re o ma yi sugbon ma jeje aro mo o ma jeje aro mo o ina sogun dudu ko si jina si agbere iseda re ki sagbere o iseda nla ni o ile to ba wo o dile owo odede to ba wo odede de ola o okunrin to ba riru obirin bayi fe mo ke oku orire o
wo obirin to ba si ru okunrin bayin na fe mo ki oku orire o gbogbo nkan ma jora won ni bo ti wa ni ilu birin ta lo wa ni ilu kunrin ki esi ko birin nikan o atobirin atokunrin elelu ajo da wa to emi omo yin na ni o e ma fe yi si lo agbarokoroko ba baba roko oko la fi siku re won ni alode ntede adaki roko ko ma bo ale o idaki roko ko ma bo ale bala pande de baro ko to ba losa ile ni fa bo si o to njojo ba gbera latodi orun to lohun bo wale aye ko nda ele ni si o gbogbo olore yin nbe sale okun ni olore yin nbe sale osa yo fure yin wa yin ri o mi ki bale ko ma nipa o e nipa ri laye o ama araye o ni je yin mogun o mo ni fo go yin sapile fo mo elomi o ona yin ola gbogbo eyin te wa lajo ajo ni joyi o e fowo ko la wale e fowo ko la wale e la pare ogo yin osoro soke mo se ri be mi o wuri o ana mo nto ga o gbogbo te ba ti ro eledu o ma fa sesi eledu o ma fa sesi eledu o ma fa sesi adara o a ma tesiwaju o lori oro yi e ma gbagbe pe mo ni mo nbo asese me poji ngba beri ose meji nisin ma tu wa ni seme poji nibo ni seme poji wa laarin aarin gbogbon ajase wa lapa otun kutonu wa lapa osi seme poji wa laarin seme poji yi erin sisale elen bere meri ti won se nko si seme poji te ba ti fi bi meri yi le e bere masalasi ya salam ti won se ko masalasi lala ni egba waju masalasi bigba te fe rin koja waju yi masalasi e ri yana kalapa osi yana yi ni e ya si o e ma to lo sale e ri oku ri kaka ile la la kaka juda e ti ba won iro piti mu baba ogun omo odo agbale nbo wa pade nbe o e dara po mo lori whatsapp group +234 80 3298 3298 +234 80 890 38658 +234 81 33 155 111 wọn náà fẹ́ bèrè nípa àkọsẹ̀ jayé rẹ ni àbí ọba ẹsẹ̀ tọ́jú ara lórí àrùn ọlọ́jọ́ pípẹ́ kàsíwà èyí tá a bá mọ̀ nípa rẹ̀ á sọ pé nta bá ti mọ̀ nípa rẹ̀ tọ́ bá jẹmọ́ tó onígẹ̀ẹ́sì á ti darí yín pé ọ̀dọ̀ onígẹ̀ẹ́sì lélẹ́yìí jẹmọ́ ayẹ wá pọ̀ ní yí ẹlẹ́ o ire kabiti ko ma yi lu gogo wa mo ma ti sale je mi olade koju o se je se da ku mo pon mi da sinu mi olade koju adola na ole ye je ma u bo adola na wa ku ma u ba adola na olade koju ma u ba adola na o ide la we u ti ide la se ye mi olade koju e bora tin gbe nu mi olade koju o se je se wo ti Oh, yeah.